Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je, emi mi mo la si ri e wa, mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia, ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi. Mo gbadura ni oruko Jesu Kristi ti Nazareti. Owo Olorun fun agbara, owo Olorun fun anu, owo Olorun fun aseyori, o ma gbe owo. Amen. Ni ibi ti ogun duro si de o, loruko Jesu, agbara Israeli ko gba wole. Amen. Wa bori ogun. Amen. Wa bori ogun. Amen. Wa bori ogun. Amen. Wa bori ogun. Amen. Yo dara fun o. Amen. Loruko Oluwa, mo fi ele da oloju, eto ati re re. Tokuri 2020 o ma gba. Amen. Yesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan. Olorun Mustafa Olorun mu sebi. Ilera tanu Oluwa. Olorun Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Dominera. Amen. Olorun to po ni ipa ati agbara ase la ti o yi pada eyin ni ko si elomiran gbogbo eni ba gbagbo loruko Jesu Oluwa ya won lenu. Amen. Ase ati agbara to nsise lowo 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 to n gbona girigiri ina lati enu re wa to n ju otarun mo gbadura ni oruko Jesu ti Nazareti. Inna yen ma tu o sile. Amen. O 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 ma tu o sile. Amen. Gbadura. Amen. Yesu Oluwa wa. Amen. Gbogbo nkan wonyi lo wa ninu iwe mimo. Sugbon o nilo imo. Imo lo nilo. Lai si imo. Oro won ni o le ma je kankan loju e. O nilo imo. Mo de gbadura. Loruko Jesu Olorun ase oniye. Amen. Ja ko wo iwe Rome yen. Ori kewa ese 17 la o ti bere. Roma chapter 10 and verse 10. Kilo wi. Nje. Je. Nipa gbigbo ni igbagbo ti wa. Nipa gbigbo ni igbagbo ti wa. Ati gbigbo nipa oro Olorun. Ani gbigbo nipa oro Olorun. Nipa gbigbo ni igbagbo ti wa. Ani gbigbo oro Olorun niwon igba to ba gbo oro Olorun lojojumo ele ma ma je ki igbagbo re ko ma ru soke yo ma ran igbagbo re lowo a ma fun oni imo si a de ma mu otayo lojojumo lojojumo bo tin gbo be lo mo dagba lo eme bo tin gbo be lo mo dagba lo eme bo tin gbo be lo mo goke sugbon gbo mi dada mo wi fun oni oruko Oluwa Olorun awon omo ogun Olorun Israeli ase igbega nla oya ko wonu aye re. Amen. Agbara to fi bori ogun loruko Jesu orun ko gbe wo. Amen. Odun ti ere koja nu onlo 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 iwo lo papa grapo eto e to wa nbe tu iwo lo wa mura to wa di amore to ni agbara to je pe o fi se kini o o fi wonu 2021 to go tola tola tiyi pelu ifokan bale nla ise tire lati gbadura tori pe iran awon aladura awon lo ma nbori awon lo ma nsegun awon lo ma nleke awon aladura bi iwo ba wa gbagbo
loruko Jesu ti Nazareti o ma bori ogun. Amen. Oro teyan gbo leyan nigbagbo lori e. Oro teyan gbo lojojumo ni won igba to ba n gbo oro Olorun iye re a tun bo ma si. Onilo en to ma ko ni awon kan wonyi. E je ka wo iwe mimo ise apostle kan na ori kejo ese ikokale logbon. Acts Apostle chapter 8 and verse 31. Kilo wi. O si down o wi pe. You are se ye mi. Yo ati se ye mi. Biko se pe. Enikan to mi se ona. Onilo enikan to ba so fun o. O si be Philip ki o goke wa. Yes. Yo si ba o joko. Ko le ba joko Philip lo fi han. Onilo enikan to ma ko. Onilo enikan to ma so fun o. Bibeli tobi. Oro de kun inu e. O le ka ko mo ye o. Onilo enikan to ma to sona. Onilo enikan. Mo so fun pe ninu bibeli gbogbo ta fe patapata lo wa nbe alaafia wa nbe bo baba yanja o wa nbe gbogbo nkan pata lo pe sinu bibeli amo ti won ba si kan fi han o le ka ko kan re koja o ni mo ituma e ohun to nilo ni en to ma ko number 1 niyan number 2 ogboro kun fun emi mama a ma to ogbo Jesu ni oni emi o ran emi si emi mi si yin ti o ma to yin ti o ma ko yin ni ohun gbogbo ti eyin yo se sugbon nje iwo fi aye sile fun emo bi ohun la fi ti fi ara re sile patapata fun emi mimo lati to lati ko lati ba o soro igba yen ni wa le rin nu olorun wa ri elomiran to ba ku wa ben ti o mo nkan tan pe ni emi olorun be emi olorun rara ko ti e mo nkan tan pe ni agbara olorun ko ti mo kan tan pe ni ise olorun conscience e ti ku ko si eri okan mo ti o ba ti si eri okan mo ni inu e to ba ti kuro nbe ohun to ku ni pe eyan o mo sika eyan ni beru to ba n dese eyan ni beru nigba te eyan ba sirin ko ni beru fun ohun ko igboya ti e ki se ti olorun o gboro ni igboya amo igboya ti ru awon be ki se ti olorun tori pe ohun ko ohun to ku won se iwa buruku to wu kun hu yo wa lokan won a ma da won lare amo to ba ni emi olorun to ba se nti o da ki yo le ni fokan bale ti o tori pe o le ni idalare bibeli wi pe nigbati awa ba ni idalare ni okan wa igba na ni okan wa yo wa ni isemi isemi ologo laone nigba ti a ba se kini o ta ba wa ni otito ta si ni emi olorun sugbon ti concept e ba ti ku o tan a ma se wrong thing a gba pe right ni te ba so fun ko ni nigba o le ba yin lu agidi o le ja lori e pe ko si nkan to nje be pe ko si nkan to jo be tori pe ko gba emi olorun laye so de mo pe bi odun se nkoja yi to nkoja lo yi awon nkan wa to gboro ko ni awuse ti wa fi kun iwa re gbogbo irin ajo to n re tele to ko ba irin ajo ni odun yi o gboro yera mo so fe nikan nigba ta n gbadura olua so pe ogun ore lo nja ogun ore bibeli gan so wi pe tore ba ti poju pe iru eni be emi won igun elomiran ore pupoju lo ko ba ye elomiran irekunrin ni elomiran ijekuje elomiran imukumu elomiran isokuso gbogbo awon nkan won yi lo gboro kiesi ara re ko wa die da tutun ko change to ba fe ki kan ko change ni life e iwo na wa change awon kankan ninu aye e wa change awon kankan ninu rin ajo re to ba fe ki life e ko change mo gbadura ni oruko Jesu ti Nazareti agbara apotun to fi bori to fi awonu odun tuntun togotoko loruko Jesu oya gbagbara na amen loruko Jesu oya gbagbara na amen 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 adura agbara emi mimo la fi gbogbo nigba be ni agba ni apata bakan na agba ni ekota gbogbo branches wa agbadura lori agbara tori pe ti eyin o ba ni emi mimo bi ofo ni eniyan ri to o lati ku fun emi mimo gbogbo e to ku odun yi o lati fi bere fun agbara tori pe agbara do ma segun fun o agbara do ma tu o sile agbara ni o ran lowo agbara ni o gbe o soke agbara lo ma gba o lowo agbara ile baba re ati agbara ti yo lenu gbogbo e osoke bi iwo ba gbagbo ogun ti nja ninu aye re loruko Jesu ogun yen wole amen
ni oruko Jesu mo logun yen wole amen nigba tawon apostle ti won gbadura ti won gba agbara won kun fun emi mimo igbe aye won yato aye won di otun aye won di ti aye fi ton wo ni ran aye won di ta fi toro be ni awon apostle nigba tan kun fun emi mo to ba fi ara re fun emi mo o ma tu o sile ni bi ekan awon agba ti akan omo o mo pe ekan kan kan omo tawon elegbe re fi ufateke e tade n koja ti o wa duro bi adagun odo to ori bi lo o gboro wa ara re niran ina lati enu re je ko jo gbogbo ideun patapata so fi ara re fu adura gbigba fi ara re fun olorun fi ara re fu emi mo ko raye tu o sile je ko wo pale ko tu omo ki aye re ko le di otun mo gbadura ni oruko Jesu ti Nazareti o ma bori ogun amen mo lo ma bori ogun amen awon apostle je ka wo ni ori kerin ni ese iketala act of apostle chapter 4 and verse 13 kilowi nigba ti won si kiyesi igboya peteru ati johanu sori igba ti peteru ati johanu nigba tan soro tan soro tan soro ah awon wa kiyesi igboya won pe ah ki se peteru ati johanu ko yi ah aba won ko ni yes ti won si mo pe won de mo pe alaikeko awon ele o lo school won lo le we yes ati ope eniyan ni won ati ope eniyan ni won enu ya won enu ya won won si woye pe won ati ma ba Jesu ke o to ba ti le ba emi mimo rin ajo o ni amona re pelu Kristi be ni o ni amona re pelu Kristi won ri pe awon eleyin lo to won lo school sugbon in ton fe je laye won je elomiran ti o ba ti kawe o ti gba pe won o le je yan niyan alo lo school alo bi o ran so bi o ba ran lo school iwo gan kore now iwo gan fura re kora re ko wa mura ko gbadura ko de mura si ise mo fi owuro re sere tori pe ojo ola re o dara olowo ki tori pe eyan kawe lati bi bukun fun eyan abi lati bi gbe eyan ga rara oba kawe oba mo kawe olohun ti mojo iwaju re o de mo to fe se fun o sugbon gboro kun fun emi mo ko je oni gboya ninu emi ma je ojo ma je ti nberu tori pe bibeli o je ko ya pe ka ma se beru ohun kon o wa pelu e laaro o wa pelu e losan o wa pelu e lale ti soro ba ti de ba elomiran a de ti daru parapata ni gboya in any condition to ba bara re olohun fe lo fun kankan ti soro kan ba de ba o ni awon kan t'olohun fe ko mo isoro yen lo ma je ko mo won to ba de ti mo won gba mu olohun fe mu kan jade laarin yen gbo mi daada kan gbagbo ni mo wonu ma je mu ipe mo soro bi woli olohun alaye bi iwo ba gbagbo ani ogun to da oduro suju kan loruko Jesu ogun yen ko se amen ni oruko Jesu ogun yen ko se amen mo ni kogun yen ko se amen mo ni kogun yen ko se amen mo ni kogun yen ko se amen program ta ma se laaro la ise edidi ni be ni so ri gbogbo awon eniyan to gun ba nja to ta koko to ba debi won so iran kan to ba debi iran miran lo gbo to ba debi iran miran lo gbo awon kan be won kan gbo iran ogo sa ni iran ye o se edidi kan wa nbe enikan wa to le se edidi yen anise ti ogun ba le to ti gbadura to ti mo to le se laye ti ogun yen o se ikan kan be to le se asiri ni iru awon ase asiri be e kan ni woli ma nlo laarin odun gbo mi daada ibi kibi to ba wa to ba ngbo mi to ba gbagbo loruko Jesu ti Nazareti mo ne edidi awon agba ta fi so ogo re lojo ti o fi le lo siwaju loruko Jesu ejo dagun tan tu o sile amen o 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 tu o sile amen awon edidi kan be ti awon emi okokun ma nse tan ba ti pari ru edidi be ti eniyan o ba le ri Jesu ko tu sile o le baku be tori pe ona kan o si lati si edidi yen bi ko se lodo Jesu awon edidi awon agba won a fi di elomiran ona ya di patapata won a fi di elomiran won ni je oloko won a fi di elomiran won ni je oniyawo won a fi di elomiran won ni je obimo won a fi di elomiran agba fisati asaire won ni je oba be ni edidi awon agba o buru jai so o nilo ise agbara lati bo kuro lowo won e ja wo iwe fihan mo wa ni ori karun ese karun revelation chapter 5 and verse 5 kilowi
Ọkan nínú àwọn àgbà náà wí fún mi pé. Ọkan lára àwọn àgbà tó wà nbẹ̀, wọ́n sọ fún pé. Má sọkún. Èyí tó sọkún ti tó because èdìdí yẹn lọ pa á lẹ́kún. Bẹ́ẹ̀ ni Yohanu sọkún kíkorò because ó ti rò pé kò sí agbára kan tó lè sí èdìdí náà. Ṣùgbọ́n angẹ́lẹ̀ sọ fún pé má sọkún. Yes. Kíyèsí. Kíyèsí. Kìnìún ẹ̀yà Júdà. Gbogbo Dáfídì. Gbogbo Dáfídì. Ti borí láti sí ìwé náà. Ó ti borí láti sí ìwé náà. Àti láti tú èdìdí rẹ̀ méjèèje. Ọ̀dọ́ àgùntàn tí a pa. Jésù ni ẹni tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹni tó kú lórí àgbélébú. Ó ní ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ló wà fún ìràpadà. Òun ló fi ṣètùtù. Bẹ́ẹ̀ sì ni òun ló ní agbára láti sí èdìdí náà méjèèje. Òun ni tó bá gbàgbọ́ nínú ẹ̀. Lórúkọ Jésù àti ọ̀sílẹ̀. Amẹ́. Eléyìí la máa fi gbàdúrà lọ́la. A ó dẹ̀ gbàdúrà ẹ̀mí mímọ́. Ọláyẹ máa lè jáàjọ gbàdúrà yẹ o. Ọ̀la tó ní Wednesday ìpàdé agbára láti bí ọba. Ọjọ́ àánú kan ṣoṣo tó tún kù tí ọdún yóò fi kọjá. Di àmọ̀rẹ̀ kó múra. Àájọ gbàdúrà iṣẹ́ ìwòlíì ó máa tẹ̀lé. Rántí pé Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ó dẹ̀ máa ṣẹ̀yà nínú ayé ẹ. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa tí ẹ̀mí dúró. Èdìdí àwọn àgbà tá a fi ṣe ọlọ́jọ́ ṣojú kan tí ò jẹ́ ọ̀rọ̀ náà lọ. Èdìdí yẹn ó yá kó máa já dànù. Amẹ́. Àṣẹ ọ̀run tu. Amẹ́. Àṣẹ ọ̀run tu. Amẹ́. Ó yẹ kó gbiná. Amẹ́. Ó àdúrà. Amẹ́. Yéṣu Olúwa wa. Amẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ibikíbi tó wù kó wà. Agbára Ọlọ́run ó yá kó gbé ọwọ́. Amen. Agbára tí wàá fi làlùyọ. Kọ́dún ìtò parí lórúkọ Jésù ọ̀run gbé wọ. Amen. Agbára tó fi borí ogun èṣù ogun sàtánì lórúkọ Jésù ọ̀run gbé wọ. Amen. Agbára tí ó fi borí àmọ̀tẹ́kùn tí ń bẹ nílé bàbá rẹ ilé ìyá rẹ ibi tí ò ń gbé lórúkọ Jésù ọ̀run gbé wọ. Amen. Ó wà sáré pariwo. Olúwa gbé agbára wọ̀ mí. Agbára tí màá fi jàjà sẹ́gun. Olúwa gbé wọ̀ mí. Ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ayé ayé gbé agbára wọ̀ mí. Agbára tí màá fi sàjọ́ sí orí. Ó lẹ gbọ́ wọ̀ mí. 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 Gbọ́ Mo fẹ́ agbára. Ìwọ nǹkan mo fẹ́ agbára. Tí ó pèrè ayé mi jáde o kíákíá. Mo fẹ́ agbára. Tí ó pèrè ayé mi jáde o wérewère. Tágbára bá ti dé. Ìbànújẹ́ mi yóò wọlé láìsí àtòwì àsán. Mo fẹ́ agbára. Ó wá pariwo. Olúwa mo bèrè fún agbára. Olúwa gbé agbára wọ̀ mí. Àtẹ̀mí àtọmọ mi àtọkọ mi. Ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa ó wá. Ayérayé. Mo fẹ́ agbára. Olúwa gbé agbára wọ̀ mí. Àtẹ̀mí àtọmọ mi àtọkọ mi. Olúwa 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 mi.
Gbọ́mi, ẹ̀mí rẹ̀ ò ní sọnù. Àmì. Táyà tọmọ rẹ̀ kò ní sọnù. Àmì. Ẹ̀mí ọkọ rẹ̀ ò ní sọnù. Àmì. Ní orúkọ Jésù, o ò ní fi ẹkún sọnù. Àmì. Ilé rẹ̀ lórúkọ Jésù kò ní gbàbòdì. Àmì. Ayọ̀ ló fi sọnù yìí. Àmì. Owó tó onílò àti fi sọdún, ọ̀run á pèsè fún ọ. Àmì. Má rò pé ọjọ́ ti lọ. Má rò pé àkókò ti lọ. Ọlọ́run mọ̀ ni tó bá dé ìyanu ni àdúrà eré òpin ọdún là ń gbà yìí lórúkọ Olúwa mo sọ fún ọ mo ní eré òpin ọdún ó máa jẹ́ tiẹ̀. Àmì. Ó máa jẹ́ tiẹ̀. Àmì. Kọ́dún yìí tó lọ wá kí ọ kú oríire. Àmì. Mo ní wá kí ọ kú oríire. Àmì. Gbogbo ẹ̀tọ́ rẹ tó há ọ̀rọ̀ àgbà fún ọ. Àmì. Orin ayọ̀ wọn máa kọ́. Àmì. Wàá kọ́. Àmì. Wàá kọ́. Àmì. Mo ló máa kọ́. Àmì. Bẹ́ẹ̀ ni yóò rí. Àmì. Jésù Olúwa wa. Àmì. Lórúkọ Jésù wa rí àánú gbà. Àmì. Ọlá Wednesday ìpàdé agbára ṣe bí ọba kan ṣoṣo tó kù nínú ọdún yìí ọlá ló bọ́ sí. Àdúrà tí à ń bá bọ̀ ọlá yẹn gangan náà ló máa pé mẹ́fà awaku ẹyọ kan ṣoṣo tá a fi ṣe ti crossover. Ó máa ní agbára ọlá yẹn ìpàdé iná ẹ̀mí mímọ́ ni iná tó ń jà láti ẹnu rẹ̀ ó gbọ́dọ̀ ṣe sí agbára ó gbọ́dọ̀ tú ọ sílẹ̀ ọ gbọ́dọ̀ fógún wọ ọdún tuntun. Òun la ṣe pé àdúrà yẹn káàkiri lórúkọ Olúwa wàá rí àánú gbà. Àmì. Gbogbo branch wa pátá ni program wa tí ó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbóná lórúkọ Jésù mo sọ fún ọ pé gbogbo agbára tọba ní kọ́ ọmọ rí mú lórúkọ Jésù agbára yẹn máa dasán. Àmì. Ó máa dasán. Àmì. Mo ló máa dasán. Àmì. Mo ní ó máa dasán. Àmì. Mo ní ó máa dasán. Àmì. Mo ní ó máa dasán. Àmì. Bí àmúre ọjà pàdé lọ́la kájọ gbàdúrà gbogbo ogun tó dé ọ pátápátá lórúkọ Jésù ogun yẹn máa wọlẹ̀. Àmì. A wá jọ wọ inú ọdún tuntun lórúkọ Jésù mo wá sọ fún ọ gbogbo agbára tó bá sọ pé kó o má fi ayọ̀ sọdún lórúkọ Jésù irú agbára bẹ́ẹ̀ o máa gbiná. Àmì. A dẹ̀ dára fún ọ. Àmì. Bẹ́ẹ̀ ni yóò rí. Àmì. Jésù Olúwa wa. Àmì. Fún ẹ̀bẹ̀ àdúrà kọ nọ́mbà yẹn sílẹ̀ 0704178-0219 send the message yẹn sórí eléyìí 0808208888 lórúkọ Jésù wàá rí àánú gbà. Àmì. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti support programu yìí ní tí ó ṣe ni pé wàá kọ nọ́mbà yẹn sílẹ̀ mo dẹ̀ máa gbàdúrà lọ́la fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ sídìí yìí ẹ̀yọ láti January láti bàtà ti bẹ̀rẹ̀ programu yìí gbogbo tó ń ti ṣe ọlọ́run rí ó dẹ̀ wà ní àkọsílẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́run rí sẹ́ rẹ̀ ó dẹ̀ máa sọ fún ọ lórúkọ Jésù. Àmì. Ah, mo ló máa sọ fún ọ. Àmì. Mo ló máa sọ fún ọ. Àmì. Mo ló máa sọ fún ọ. Àmì. Kọ nọ́mbà náà sílẹ̀ 3032670285 bọ́ lẹ́ẹ̀kan sí 3032670285 lórúkọ Jésù wàá rí àánú gbà. Àmì. Ṣé bí ọba olómi yẹ̀ ọ́ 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 ọ
wa gbadura gbogbo nto ba lo bi apere igbagbo agbara to nbe ninu eje Jesu o ya ko wonu e amen o ya gba agbara amen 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 o ya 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 amen gba agbara amen gbogbo di to yi oka loruko Jesu o ya ko di petele amen wari anuba amen yo de dara fun amen be ni yori amen wa sun ayo amen wa diji segun amen Jesu oluwa wa amen laaro la ya pade ka jo gbadura ni headquarters ama pade nbe laaro ni ola lagun mejo be ni awon soka na awon pade laaro kutukutu na program yen o ntese waju loruko Jesu wari anuba amen aro na ni ti soka sugbon apata isojini ni role bakan na apete isojini be bakan na ne olodo isojini erun mo nikan ni iso oruwa 31 awaje iso oru gbogbogbo iyan ma le ise kan na la o se ni gbogbo awon program yi awon ise meteta akoko ti crossover number 2 oni pe isami oro yo wa number 3 iyen le gan a ma se ifose fun gbogbo eniyan e kan lodun la wa ma se e kan ni crossover lati se gbo mi daada gbogbo bi ti o ti fese ko loruko Jesu ti Nazareti lone orun si atuse amen aye ra fun amen yo de dara fun amen ire ra te olowo amen ola ra te olowo amen gbagbe apere igbagbo ti a lo ni headquarters e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro adaga ti aye fi di o loruko Jesu o ya ja amen wari anugba amen Jesu oluwa wa amen koju se to wa legbere so fun pe emi gangan leri